níbi. Kí ló ṣẹlẹ̀? Ṣàmì ìyá ti ya tọ́nà ni. Mọ́mí, ṣàbí ní pé ìyá jẹ mí lẹ́yìn. Kò tí mo ní fojú mi rí lẹ́yìn, òun ló lọ yẹn. Ìgbà tí MC pè bọ̀dé pé kó jáde pẹ̀lú ìyàwó ẹ̀. Àwọn obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la jáde. Bọ̀dé dẹ̀ ti propose mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn pẹ̀lú òrùka lọ́wọ́. Ìyá jẹ mí gan. Ṣé kò tí bọ̀dé ṣe, ṣó dùn ẹ̀ gidi gan ni. Ìkó tí bọ̀dé ṣe jẹ́ kí hate ọkùnrin. I hate guys so much. You hate guys? Yes, I do. Ìwọ hate ọkùnrin ló sunkún wálé láti ọ̀nà jíjìn. Ó dẹ̀ bórúkọ wẹ́ ò pọ̀jù ni. Kí ni màmí tún sọ yìí? It's just I'm used to it. Èmi tí gbogbo àwọn èèyàn mọ̀ pé mo ti wà engaged. Ṣé kọ́ mi wá rí palasa ni kí nǹkankan má wà níbẹ̀? Kọ́ mi wá rí bí kò lò fún ni. Ṣo fẹ́ gbóòtọ̀rọ̀? Ìgbà tí Bọ̀dé máa fẹ́, ṣó bàbá lé lára ẹ̀? Ìbàlẹ̀. This is more than word for crying out loud. Ti bèjì ni tí ò jọ àwọn ènìyàn lójúmọ́. Bí ìbàlẹ̀ ò ṣe jọyàn lójúmọ́, bẹ́ẹ̀ ni òrùka ò jọ ọkùnrin kankan lójúmọ́. Tí Bọ̀dé bá fi ẹ̀yin olóríkà mẹ́ta sílẹ̀ lẹ́nu, ó máa propose sí àwọn márùn lọ́la. Kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo yín fake ni. Báwo mo ṣe wá lè jọ original? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wedding certificate ni, àmọ́ nísìnyí, oyún ni. Oyún.